In the headlines, Nigerian Army promotes 122 senior officers. On the foreign scene, people fleeing South Sudan, violence arrives Sudan. In business news, Central Bank of Nigeria governor to appear before House of Representatives next week. In entertainment, 8 injured as crowd disrupts Ashoke's London concert. And in the world of sports, Flying Eagles faces Nasarawa United today. Good afternoon and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news shortly. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining Supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. Welcome back. Now the news in detail. The Nigerian Army Council has approved the promotion of 122 senior officers from the ranks of Brigadier General to Major General and Colonel to Brigadier General respectively. The Director, Army Public Relations, Brigadier General Oyewole, in a statement this morning, said 52 of those promoted are Brigadier Generals and 70 Colonels. According to him, the Brigadier Generals were elevated to Major Generals and the Colonels to Brigadier Generals. He said their promotion was in recognition of their meritorious service to the nation. The chairman of the Economic and Financial Crimes Commission, EFCC, Abdulrasheed Bawa, has said that the commission recovered more than 30 billion naira from the suspended Accountant General of the Federation, Idris Ahmed. He said this yesterday while appearing on the ministerial briefing organized by the Presidential Communications team at the Presidential Villa in Abuja. The commission is currently prosecuting the suspended AGF over alleged 109 billion naira fraud. Meanwhile, former Senate President and the leader of the People's Democratic Party, PDP, in Kwara State, Bisola Saraki, has inaugurated an 850-man campaign council to execute the 2023 general elections. Addressing party members during the inauguration in Ilorin, Saraki charged the members of the campaign council to work towards reclaiming political power from the All Progressives Congress APC in the state. The over 600 members today, I congratulate you and I pray that the Almighty Allah will give you the strength to deliver. Millions of people are relying on you. Millions of people are depending on you. Don't be disillusioned because your name is not on this list means that this new government you will not benefit. No. What will make you benefit is your result in February and in March. Go and deliver your polling unit and inshallah leave the rest to me and leave that to Almighty God. Saraki, who charged the youths in the country not to be deceived again by politicians, said that all forms of lies were peddled against him, like that of the bank robbery, is in order to score political points. Also speaking, the chairman of the campaign council, Professor Ali Ahmed, PDP chairman in the state, Alhaji Babatunde Mohammed, said that the party had learnt its lesson and prepared to take over political power in both the state and the country. Our state has reversed all the gains of the past. And this is
what has informed some of us that where we are coming from is by far, far better than where we had found ourselves. Still in the news, the spiritual leader of the Cherubim and Seraphim Movement Church worldwide, Prophet Samuel Adefila Abidoye, has charged the Nigerians to be impactful to humanity. He gave the charge when the management of Diamond FM Ilorin paid him a courtesy visit to him in his residence in Ilorin. According to him, the spiritual leader, founder and chairman of Diamond FM, whom he described as the forward-looking, has impacted the lives of his generation through his ventures like Diamond FM, which has changed the trends in broadcasting, in informing and educating the public. He therefore charged the management and the staff of Diamond FM to remain focused, committed, dedicated to reach higher heights and relevant in history. And that's it on the local scene. Now we've gone a short time out. When we come back, we'll bring you foreign news, entertainment and sports stories. To stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, at least 1,700 people fleeing violence between armed factions in South Sudan's northern Upper Nile state have crossed into Sudan. A member of Sudan's state-run Humanitarian Aid Commission, Salah Taj al-Sir, told Sunna that large numbers of South Sudanese fleeing the violence had arrived in the border of the White Nile. The UN agency UNICEF had earlier said that violence between armed groups in Upper Nile State that started in August was forcing thousands of women and children to flee their homes amid reports of rising civilian deaths, injuries and abductions. The clashes have since spread to Jonglei and Unity states. That's it in foreign news. In business news, the Central Bank of Nigeria CBN Governor Godwin Emefiele is expected to appear before the House of Representatives next week, Tuesday, December 20th, over cash withdrawal limit and other issues. This was announced by the Deputy Speaker, Ahmed Idris Wase, who presided over plenary yesterday and confirmed that the CBN governor has sent in a letter to inform his inability to come to the House. The CBN governor informed the House in a letter that he was part of the delegation of the President to Washington, D.C. and will not be able to appear before the House for his briefing on the proposed policy on cash withdrawal limits, which was earlier stated for yesterday. That's it in business news. In our entertainment news this afternoon, 8 persons have been reported injured after a crowd disrupted the concert of the Nigerian Afrobeats artist Ahmed Ololade, popularly known as Ashake, in Brixton, London. Several fans of the Nigerian singer had arrived at the O2 Academy in South London, but were locked outside the venue in freezing weather, provoking some to try to force their way inside. As the situation got worse, the organizers called the police due to security reasons. Upon the arrival of the police, they advised the organizers to cancel the show. That's it in entertainment. In sports news, Nigerian men under 20 national team Flying Eagles will this evening engage the Nigeria Professional Football League side Nasarawa United in the friendly match ahead of the 2023 CAF Under-20 African Nations Cup. The 8th friendly match for the Nigeria Under-20 team will hold at the FIFA Goal Project Package B of the Moshood Abiola Stadium, Abuja at 4 p.m. Coach Ladan Bosa's boys have won their 7 consecutive friendly matches in the build-up of the Africa Under-20 Cup of Nations. And that's it in sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Nigerian Army promotes 122 senior officers. On the foreign scene, people fleeing South Sudan. Violence arrives Sudan.
In business news, Central Bank of Nigeria governor to appear before House of Representatives next week. In entertainment news, we told you that 8 people were injured as crowd disrupted Ashake's London concert. And in the world of sports, Flying Eagles faces Nasarawa United today. Did you know, in AD 350, Pope Julius I, Bishop of Rome, proclaimed December 25 as the official celebration date for the birthday of Jesus Christ. Diamond FM says, don't be discouraged by the challenges you face daily. They are part of your success story. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Abiodun Akinwumi. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining Supreme station. To have a lovely day. Your one-step dial, Diamond FM, shining supreme. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn Yorùbá tí ò láfijọ́ ṣe ti aráyé. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Kásán àsìkò Jímọ̀ olóyin tòní wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa ṣètò ìgbéga fáwọn lọ́gàálọ́gàá àjọ ọ̀hún tí wọ́n tó 122 níye. Nílẹ̀ òkèrè àwọn aráàlú tó sá kúrò níbi rògbòdìyàn tó wáyé ní South Sudan ti gúnlẹ̀ sí ilẹ̀ Sudan. Lágbọn ìròyìn okòòwò gómìnà báńkì àgbà ilẹ̀ wa yóò farahàn níwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lọ́sẹ̀ tó ń bọ̀. Lágbọn ìròyìn amúlùdùn èèyàn 8 farapa yánnayànna látàrí bí àwọn èrò ṣe dabarú ètò àkójọ orin tí Àṣàkẹ́ ṣe nílùú London. Lágbọn eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagle yóò kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nasarawa United lónìí. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọlárenwájú Oyewole ni oníròyìn yín. Ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net. Bákan náà lẹ́tún lè rí wa wò kétékété lójú òpó Facebook wa @Diamond 887 FM àti lórí YouTube wa Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Tí pọ́ǹpì concept onílò ìfọkànbalẹ̀ akọ́rẹ́dẹ́ àwọ̀lú Ìlọrin gbogbo Kwara gbàwọ́ tọwọ́ tẹsẹ̀ ẹ ṣe àdúpẹ́ àjọṣe wa ò ní bàjẹ́ o ẹ ṣe ralẹ̀ lọ́dọ̀ wa tí pọ́ǹpì lówó tí ò gàjàrà lọ àgbà bẹ́ẹ̀ alùbáríkà làwa ń fẹ́ o. Bẹ́ẹ̀ni ìròyìn ayọ̀ láti ilé
iléeṣẹ́ tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀. àǹfààní gbogbo àwọn tó ń béèrè. tó ń sọ pé káwọn tó gbọ́ nípa ìdínwó ilẹ̀ táǹtà ó pẹ́ díẹ̀. a ti gbà láti jẹ́ kẹ́dínwó yóò tẹ̀síwájú. títí wọ December 31 òpin ọdún yìí. ilẹ̀ tí pọ́ǹpì tó wà lóko olówó site 1 and 2. àtẹlẹ́ tó wà lókè òyì 399,000 naira péré ni. èyí tó wà ní elémèrè tá a pè ní land banking. tá a lè ra pamọ́ fúnra wa àti fọ́mọ torí ọjọ́ iwájú. 199,000 naira péré ni fa. àfọwọ́kùn ẹ lè sàdájì owó àbí kẹ́ ẹ san tẹ́lẹ̀ kan náà. ẹ̀yin ni ẹ máa ṣàfihàn tara ṣàṣà máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì tó wà ní suit 8 legislative quarters along GD road Ìlọrin telephone 08052888552. tí pọ́ǹpì concept developer that cares. ìwọ wọn ló bẹ̀rẹ̀ síbẹ̀ o. ẹ mọ̀mọ́ bínú kí ni òun ti bà mí ńlẹ̀ ni. ìgbà tó wá bọ̀ ńlẹ̀ ńkọ́ ṣébi tó yẹ kó ṣe gá sínú o tiẹ̀ mọ̀ pé bí esin bá fi lè gbé kinní ọ̀hún tó sì bà lé oúnjẹ lòmíì ó lè fo ní irú àìsàn ni èyí tó ṣe ń dá o. ó yá àfira kó bó ti ṣe kúrò ń bẹ̀rùn. ẹ mọ̀ bínú o mọ̀mọ́. ẹ rí nǹkan awíwíwí afọ̀fọ̀fọ̀ pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ẹ jẹ́ ká yàgò fún ìwà ọ̀bùn tó bá lè dárùn ohun àìsàn sílẹ̀ láyìíká àti àgbègbè wa bẹ́ẹ̀ bá a wá kẹ́fẹ́ ẹnikẹ́ni tàbí ẹnìkan pé ó ń dalẹ̀ tàbí ṣe gáàsà yìíká yín ẹ tètè kìlọ̀ fún kọ́mọ̀ bá fi tiẹ̀ kó bá ti yín torí bí ara lẹni bá ń jẹ kòkòrò tá ò bá wí fún u rẹ́rẹ́ rẹ̀ kò ní jẹ́ ká sùn ẹ jẹ́ ká yìíká àti àgbègbè wa máa wà ní ìmọ́tótó nígbà gbogbo. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ìgbìmọ̀ alábòjútó ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa ti buwọ́lu ètò ìgbéga fáwọn lọ́gàálọ́gàá tó tó 122 láti ipò brigadier general sí ipò major general nígbà tí àgbéga dé báwọn mìíràn láti ipò kọ́nẹ́ẹ̀lì sí ipò brigadier general. adarí ẹ̀ka alukoro fàjọ ọmọ ogun ilẹ̀ wa ọ̀gágun Onyema Nwachukwu ló ṣàtúpalẹ̀ ètò ìgbéga ọ̀hún nínú àtẹ̀jáde kan èyí tó fi léde lóòrọ̀ òní pẹ̀lú àlàyé pé 52 ni àwọn tí wọ́n rí ìgbéga gbà sí ipò brigadier general tí máwọn 70 mìíràn sí ipò kọ́nẹ́ẹ̀lì. gẹ́gẹ́ bí ó ti wí àwọn tí wọ́n wà ní ipò brigadier general ni wọ́n rí ìgbéga gbà bọ́ sí ipò major general tí mọ́ àwọn kọ́nẹ́ẹ̀lì kan sí ipò brigadier general. bẹ́ẹ̀ ló ṣàfikún rẹ̀ pé ìgbéga ọ̀hún ló wáyé látara ìfarajì àwọn olùjàǹfààní nídìí ìṣiṣẹ́sìn orílẹ̀-èdè yìí. alága fàjọ tó ń fínro máwọn tájẹ ìwà jẹgúdújẹrá bá ṣẹ́mọ́ lórí nílẹ̀ wa Nàìjíríà ìyẹn EFCC arákùnrin Abdulrasheed Bawa ti jẹ́ kó di mímọ̀ pé àjọ ọ̀hún ti rí owó tó lé ní bílíọ̀nù lọ́nà 30 náírà gbà padà lọ́wọ́ olùṣírò owó àgbà fún ilẹ̀ wa tí ẹ̀kọ́ òṣojú mímu fún arákùnrin Idris Ahmed. alága fàjọ EFCC ọ̀hún ló sísọ lójú eégún ọ̀rọ̀ náà lánàá lásìkò tó ń farahàn níbi ètò ìjábọ̀ àwọn iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba èyí tí ikọ̀ ìbáraẹnisọ̀rọ̀ títí ààrẹ ṣe agbátẹrù rẹ̀ nílẹ̀gbẹ́ ààrẹ tó wà nílùú Àbújá. àjọ ọ̀hún ló wọ́ olùṣírò owó àgbà tilẹ̀ ń dóòyè ká lọ́wọ́ yìí re ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìpàsípàyà owó tó tó 100 kan ó lé ẹ̀sùn 9 bílíọ̀nù náírà. ní ìpínlẹ̀ Kwara ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa tẹ́lẹ̀ rí títún ṣe adarí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Kwara dókítà Bukola Saraki ti ṣètò ìfilọ́lẹ̀ ikọ̀ ìgbìmọ̀ olùpolongo 75,000 nígbàradì fún ètò ìdìbò tọdún 2023. nígbà tó ń bá wọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún sọ̀rọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ náà dókítà Saraki rọ àwọn ọmọ ìgbìmọ̀ olùpolongo lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún láti ṣiṣẹ́ takuntakun lójúnà àti gba ìkúìdá agbára kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC. Saraki tún ké sí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí láti má ṣe tẹ́tí sí ẹ̀tàn àwọn olóṣèlú mọ́ àti wípé ọ̀pọ̀ irọ́ ni wọ́n ń pamọ́ òun bíi lílọ́ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìdigunjalè tó wáyé sí ilé ìfowópamọ́sí kan nílùú Ọ̀fà lọ́jọ́sí mọ́hún lẹ́sẹ̀
nínú ọ̀rọ̀ tiẹ̀ alága ìgbìmọ̀ olùpolongo ọ̀hún ọ̀jọ̀gbọ́n Ali Ahmad alága fẹ́gbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ yìí Alhaji Babatunde Mohammed ti sọ ọ́ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti kẹ́kọ̀ọ́ lára àwọn ìrírí rẹ̀ látẹ̀yìnwá bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú náà sì ti gbáradì láti gbé ìkúdà ìṣàkóso nípínlẹ̀ yìí tè mọ́ ti ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Bàbá aládùúrà fún ìjọ kérúbù àti sẹ́ráfù onítẹ̀síwájú káàkiri àgbáyé bàbá wòlíì Samuel Adéfìlà Abídòyè ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti máa fi ìgbà gbogbo kópa tó jọjú nídìí iṣẹ́ rere. Bàbá aládùúrà ọ̀hún sípayá ọ̀rọ̀ yìí lásìkò tí ìgbìmọ̀ alábòjútó ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond FM ṣàbẹ̀wò bàbá kẹ́pẹ́ sí nílẹ̀gbẹ́ rẹ̀ tó wà nílùú Ìlọrin. Gẹ́gẹ́ bí àgbà òjíṣẹ́ Ọlọ́run náà ti wí, ó júwe olùdásílẹ̀ Diamond FM gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú ẹni tí ó ti lapa rí láyé àwọn èèyàn tó ń ti ìdásílẹ̀ ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond FM léyìí tó ti mú àgbékalẹ̀ ọ̀tún wọnú ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ ṣíṣe. Bẹ́ẹ̀ ló rọ ikọ̀ alábòjútó tí máwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Diamond FM láti tẹ̀síwájú nínú ìfarajì wọn lójúnà àti mú kí àsíá iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ náà máa fò lókè téńté. Àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ́ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ́ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀ síwájú. Nílé òkèrè àwọn èèyàn tí kò dín ní 1,500 ni wọ́n ti sá fìlúlẹ̀ látàrí ìtàkùrọ̀gàn láàrin ikọ̀ adìyàmúra kan lápá òkè àríwá ìpínlẹ̀ Nile lórílẹ̀‐èdè South Sudan lọ sí ilẹ̀ Sudan. Ọmọ àjọ olùṣèrànwọ́ fọ́mọnìyàn nílẹ̀ Sudan Salataj Asia ti sọ pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè South Sudan tí wọ́n sáfi agbègbè tí nǹkan ò ti fararọ sílẹ̀ ti gúnlẹ̀ sí ẹnu ààlà ìpínlẹ̀ White Nile. Àjọ UNICEF tó jẹ́ ti ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè ti ṣáájú sọ pé ìfàǹfà láàrin ikọ̀ adìhámọ́ra lápá òkè Nile ọ̀hún èyí tó bẹ̀rẹ̀ lóṣù kẹjọ ló ti mú kí ọ̀pọ̀ àwọn abilékọ tí máwọn ògo wẹrẹ sá fi ilé wọn sílẹ̀ látàrí bí àwọn aráàlú kan ṣe ti pàdánù ẹ̀mí wọn tí mọ́ bí ìfàǹfà náà ṣe ń lọ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì farapa yánnayànna. Ìtàkùrọ̀gàn ọ̀hún ló ràn mọ́ bí iná ọyẹ́ dé àwọn ìlú bíi Jogli àtàwọn ìlú mìíràn. Lágbọn ìròyìn okòwò báńkì àgbà ilẹ̀ wa gómìnà báńkì àgbà ilẹ̀ wa Godwin Emefiele ní ìrètí wà pé yóò farahàn níwájú ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ilẹ̀ wa lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀ tí ń ṣe 20 oṣù kejìlá lórí ohun tó ní ṣe pẹ̀lú ìlànà ọ̀tun iye owó gbígbà èyí tó bòde lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Èyí jẹyọ nínú ìkéde kan èyí tí igbákejì abẹnugan ilé Ahmed Idris Wase tó darí ìjókòó ilé ọ̀hún lánàá fi síta pẹ̀lú àfikún pé gómìnà báńkì àgbà ilẹ̀ wa ló ti ṣáájú fi lẹ́tà ránṣẹ́ sí ilé náà lórí ìdí tí kò fi láǹfààní láti farahàn níwájú ilé ọ̀hún. Gómìnà báńkì àgbà ilẹ̀ wa ọ̀hún ṣàlàyé nínú lẹ́tà tó fi ránṣẹ́ sí ilé náà pé òun wà lára àwọn ikọ̀ olùkọ́wọ́rìn pẹ̀lú ààrẹ ilẹ̀ wa lọ sí ìlú Washington DC léyìí tó jẹ́ ìdí pàtàkì kan tí kò fi yọjú síwájú ilé náà láti sọ̀rọ̀ lórí ìlànà ọ̀tun owó gbígbà léyìí tó yẹ kó wáyé lánàá òde yìí. Lágbọn ìròyìn amúlùdùn ènìyàn 8 ló ti farapa yánnayànna lẹ́yìn tí ogunlọ́gọ̀ èrò dabarú
àpéjọpọ̀ orin èyí tí olórin ṣẹ̀wọ́ṣẹ̀wọ́ ọmọ orílẹ̀-èdè wa ní Ahmed Ọlọ́ládé tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Àṣàkẹ́ṣe ní Brixton nílùú London. Òbítíbitì àwọn olólùfẹ́ òǹkọrin ọ̀hún ló gúnlẹ̀ sí gbọ̀ngàn O2 Academy tó wà ní South London tí wọ́n mọ̀ta nínú òtútù ni wọ́n fa ìbínú yọ tí wọ́n sì fẹ́ fi ipá wọ inú gbọ̀ngàn ibi tí ètò ọ̀hún ti wáyé. Látàrí wọ́lùkọlù ọ̀hún, àwọn olùṣàgbátẹrù ètò náà ké sí àwọn agbófinró láti mú kí nǹkan bọ̀ sípò. Ẹ̀wẹ̀, bí àwọn agbófinró ṣe gúnlẹ̀ síbùdó náà tí wọ́n sì rí bí nǹkan ti rí ni wọ́n ti gba àwọn olùṣàgbátẹrù ètò ọ̀hún níyànjú láti fagilé ètò náà lẹ́yọ̀ sọ́ka. Ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa tọ́jú orí wọn wà lábẹ́ 20 ọdún yóò máa kópa nínú ìdíje líìgì tó jẹ́ tàwọn àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa nírọ̀lẹ́ òní pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Nasarawa United níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ṣáájú ìdíje ife ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ tó jẹ́ tàwọn agbábọ́ọ̀lù tọ́jú orí wọn bẹ lábẹ́ 20 ọdún. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ tí ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa tọ́jú orí wọn wà lábẹ́ 20 ọdún ni yóò wáyé ní pápá ìṣeré ti Mashood Abiola tó wà nílùú Àbújá ní dédé aago 4 ìrọ̀lẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù tí olùkọ́ni Ladan Boso kó sòdí ọ̀hún ló ti jáwé olúborí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbàradì fún ìdíje ife ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ táwọn agbábọ́ọ̀lù tọ́jú orí wọn bẹ lábẹ́ 20 ọdún. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sítìgbọ̀ yín lọ́sàn-án tòní wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa ṣètò ìgbéga fáwọn lọ́gàálọ́gàá àjọ ọ̀hún tí wọ́n tó 122 níye. Nílẹ̀ òkèrè, àmúwá sítìgbọ̀ yín wípé àwọn aráàlú tó sá kúrò níbi rògbòdìyàn tó wáyé ní South Sudan ti gúnlẹ̀ sí ilẹ̀ Sudan. Lábala ìròyìn okòòwò ajẹ́kẹ́ gbọ́ wípé gómìnà báńkì àgbà ilẹ̀ wa yóò farahàn níwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lọ́sẹ̀ tó ń bọ̀. Ìròyìn amúlùdùn ajẹ́kẹ́ gbọ́ lọ́sàn tòní wípé èèyàn 7 farapa yánnayànna látàrí bí àwọn èrò ṣe dabarú ètò àkójọ orin tí Àṣàkẹ́ṣe nílùú London. Lágbọn eré ìdárayá, àmúwá sí ti gbọ̀nyìn wípé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagle yóò kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nasarawa United lónìí. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọdún 350 AD ni Pope Julius àkọ́kọ́ tí ń ṣe bíṣọ̀bù fún ilẹ̀ Róòmù kéde ọjọ́ 15 oṣù kejìlá gẹ́gẹ́ bí ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbí Jésù Kristi. Ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní, Diamond FM sọ lónìí pé má ṣe rẹ̀wẹ̀sì látàrí onírúurú ìpèníjà tó ń kojú lójoojúmọ́ nítorí ara èròjà àṣeyọrí rẹ ni wọ́n ń ṣe. Láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí, ẹ kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 091 60 62 7526. Abíọ́dún Akínwùmí ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀ yín. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yín tó tàwọn yọ̀ akójímọ̀ olóyin tòní, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ẹ̀. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣeun tẹ́ ń fẹ́ Taminatu. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Èmi ọmọ yín ni o, Alájà Amina Obirere. Ẹ máa bá wa gbọ́ Diamond FM 88.7, your shining supreme station. Kára ó lè pé bá ara ríro kò sí mọ́, àwọn ká ti sá lọ, àrùn mọ́lẹ́gùn ẹ̀yìn dídùn làkúrẹ́ ìgbé.